àjọ̀dún orí kádùn Ṣọládé entertainment ló rán mi sí ọ àjọ̀dún ayọ̀ fún ọ. ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ni mo wá kí n lò ní o. Gbémisọ́lá ọmọdé ṣọ̀kan ni mo wá wá. Ìyá pè mí síre orí rẹ̀ àfirè. Ọ̀rẹ́ rẹ̀ pàtàkì pàtàkì ló rán mi sí ọ lóní o. Ṣọládé entertainment ló pè mí sórí aago. Ó ní OGEAYO'S ní ìṣojú ọ̀bì ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì dákun wá bá mi kí i. Ọlọ́rẹ́ bí ọmọ ìyá nìyọ́ o. Olùdámọ̀ràn òun ni ọ́. Ó lẹ́ni kejì òun ni ọ́. Ó ní kòríkòsùn lẹ́jẹ́ fúnra yín o. Ọlọ́run ò wá ní jàre yóò dàrú o. Gbémisọ́lá ilé ti yá o. Ó yá ń pálú àwọn bàbá tirẹ̀ torí Ṣọládé ní kí ọ bí ológun ẹrú. Ó ní kí ọ bí ọlọ́gbọ̀n ìwọ fa o. Ó ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Ó ní bó délé bàbá tó bí ọlọ́mọ. Ilé ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé o. Ọmọ àjẹ̀bí yóò fi karahun fọ́nrín mu. Ìbàdàn ẹ mèsì ọ̀rọ̀ ẹ ò gbọ́ rárá. Ìbàdàn ìlú Ògúnmọ́lá. Olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun wọ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ìbàdàn ìlú Ìbíkúnlé o. Alágbàlá àjáyà àjáyà. Ìbàdàn ìlú Àjàyí. Ògbórí ẹ̀fọn ṣe fílàfílà. Ìbàdàn ìlú Látòṣà. Ààrẹ Ọ̀nà Kakanfò. Ọmọ àjòrò sùn. Ọmọ májà tó fi kára iwájú. Ìbàdàn kì í bá ní ṣọ̀rẹ́ àìmúnilọ sógun. Ìbàdàn kúre bèrè kí o tó wọ̀. Bó ti ń gbonílé bẹ́ẹ̀ ní gbàlejò. Níbi olè tí ń gbé ń jàre olóhùn. Ẹlẹ́yẹlé lomi títẹrú tọmọ láyé kò wọ́n mú. Àṣejì rẹ̀ lomi abúmúbú rẹ̀. A kì í wáyé ká má lárùn kankan. Ìjà gbóró lárùn Ìbàdàn. Gbémisọ́lá òkú ọdún o. Òkú yèédún. Ẹ̀mí rẹ̀ yóò ṣekú kan rẹ̀ lórí òkè èpẹ̀. Ó wá ní báwọn lọ́jà wéréwéré. Gbémisọ́lá ò ní báwọn lọ́jà wàràwàrà o. Ò ní kánjú kú. Àtẹ̀pẹ́ ló ń tẹ̀lé yípẹ́. Ọmọ aráyé ò wá níṣẹ́ ó ní pẹ̀lẹ́ o. Ọmọ oníkú mọ́ lọ́wọ́. Ìwọ fúnra rẹ̀ ó ní fún àìsàn lògbà láṣẹ lẹ́dùmarè. Òjòjò mà ní sowó kó má lè ná kókókó lára ọ̀tá lè. Àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ. Alága ni ọ́ o. Ọmọ aráyé ò ní tìjú ohun mú ọ. O ò ní báwọn rájọ àlọ́ ìdè o. O ò ní tẹnugbó bí ọwọ́ láṣẹ Èdùmàrè. Iṣẹ́ tọ́lọ́run ọba òkè ti